kò ń ṣọmọ Benin, ọmọ Nàìjíríà ni. Wọn ò ní ráìtì láti ní àwọn ò ní filẹ̀. Àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá kọ́ máa fọwọ́ lẹ́rọ̀ o. Kò yẹ kó jẹ́ kó gbé wá sí Nàìjíríà débi tó máa fìyà jẹ because kò kí ń ṣaláìṣẹ̀ kò dẹ̀ kí ń ṣe murder. Ìgbà tó wá di pé wàhálà dé, ó wá fẹ́ sá lọ. They should leave him alone, let him be. Àwọn àgbábọ̀ wọ́n ní alánú fọ́hùn báyìí ṣe bóun ní ti ògiri bẹ́ẹ̀ lánú fọ́hùn ṣe bóun náà ní ti pẹ́pẹ́yẹ. Wọ́n tún sọ síwájú sí i wọ́n ní wípé ẹnìkan ìmọ̀ ìpa ohùn mọ́ agogo lẹ́nu. Ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà ni àwọn ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní fọ́hùn lé lórí. Ẹ̀ sáwò ṣebí ní àṣálẹ́ ọjọ́ ajé Monday tí ń ṣe ọjọ́ 19 oṣù keje ọdún eléyìí tá a wà nínú rẹ̀ yìí ni o. Òun náà ni àwọn agbófinró ti orílẹ̀-èdè Benin ti Republic lọ́hùn ni wọ́n mú Sunday Igboho látàrí àwọn nǹkan eléyìí tí wọ́n kà bí ẹ̀sùn sí lẹ́sẹ̀. Ọ̀rọ̀ yìí ti dá awuyewuye sílẹ̀ látàrí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ń ṣẹ́wọ́ sí orílẹ̀-èdè Benin pé ẹ fún wa ní Sunday Igboho. Kí ni àwọn ọmọ Oòduà gbọ́ eléyìí sí? Ṣe ni ìfẹ̀hónúhàn bá bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Benin títí tó fi dé orílẹ̀-èdè Nàìjíríà léyìí tí wọ́n fi ń kìlọ̀ fún ìjọba Benin Republic pé ẹ gbọ́dọ̀ dá aṣọ rú ẹ̀ ṣòro pé ẹ fa Sunday Igboho lé ìjọba Nàìjíríà lọ́wọ́ àti pé ẹ dá Sunday Igboho sílẹ̀ òun gan lọ̀rọ̀ eléyìí tí àwọn ń bá wọn sọ nítorí pé Igboho kì í ṣe ọ̀daràn. Ikọ̀ Kilarigbo Live TV bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ gbọ́ ohun tí àwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ Sunday Igboho eléyìí tí wọ́n tì mọ́lé ní orílẹ̀-èdè Benin Republic. Ọ̀rọ̀ tó ń lọ rèé o lórí Kilarigbo Live TV. Orúkọ mi ni Mrs. Bọ́lá Kòfòrọ̀láàrẹ̀. Èrò ọkàn ti tèmi ni pé ọkọ fi sílẹ̀ kó lọ Germany torí àwọn ìjọba Benin tí láwọn ò lè fi sílẹ̀ pé kò ṣẹ̀ṣẹ̀ kankan tó lòdì sófin Nàìjíríà. Gbogbo irọ́ tó dẹ̀ ń pamọ́ pé wọ́n rí ìbọn wọ́n rí gbá wọ́n ráwo yẹn àwọn ìjọba because mo gbọ́ news láàárọ̀ yìí wọ́n dẹ̀ prove out pé kò ṣẹ̀. So àwọn àgbààgbà àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá kọ́ máa fọwọ́ lẹ́rọ̀ o. Ó kàn jẹ́ pé problem táwa Yorùbá ní ni pé ọ̀tẹ̀ ti pọ̀ jù kò lè Haúsá mélòó bó ṣe báwọn Boko Haram ṣe ń pa wá mélòó nu wọn ni wọn travel out èwo ló mú àbí àwọn Fúlàní tó nísìnyí gbogbo kan ló wọ́n oúnjẹ wọn àtàwọn mi ò gbọ́ rí nílé ayé tí mo wá pẹ́ wà di 500 naira dìríkà ó ti di lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí ni tí wọ́n jẹ́ kéèyàn káwọn olóko lọ ṣoko so n tó bá fi lè mú táwọn ọmọ àwọn àgbààgbà Yorùbá àwọn ará wa tó fọwọ́ lẹ́rọ̀ ìyàyà jẹ wá gbàdẹ̀ máa símọ́là kú ni o. So the best better kí gbogbo ọmọ Yorùbá ká dúró ká fìmọ̀ ṣọ̀kan àìnímọ̀ ni àìlè fìmọ̀ ṣọ̀kan ló ń fìyà jà wá Yorùbá òun ló ń fìyà jà wá Yorùbá kí gbogbo àwọn àgbààgbà Yorùbá àwọn ọba ní o àwọn alágbára àwọn tó sì tún lágbára jù sọ èmi mọ̀ pé Sunday Igboho ó mọ̀ láti escape ó fẹ́ mọ̀ fi rẹ̀ sílẹ̀ kó wo èrò tó wà lẹ́yìn òun ni ìdí tó fi jẹ́ kán mú un nìyẹn ó fẹ́ fi mọ bí àwa ọmọ Yorùbá tá à ń sọ pé kóun máa jó lọ à ń wẹ̀yìn yẹn ṣé lóòótọ́ la wà lẹ́yìn òun ló ṣe fi rẹ̀ sílẹ̀ kì í ṣe pé kò mọ nǹkan tó yẹ kó ṣe ṣèbíyàn Láwólọ́wọ̀ tó bá ti mọ́lé ńgbà yẹn kò ń sunú sẹ́ẹ̀ náà ilé ló máa padà sí tó bá dàárọ̀ náà máa padà rí ṣùgbọ́n òun náà mọ ìpìlẹ̀ ṣe àwa Yorùbá pé ọ̀tẹ̀ ti pọ̀ jù máa jó lọ ni tó bá ti jó déwájú báyìí wọ́n wá padà lẹ́yìn ẹ̀ òun nìkan tó ń ṣe yìí pé ibi tóun àwọn ọmọ tóun àwọn aráàlú tóun fẹ́ fi ẹ̀mí jukú fún kóun tiẹ̀ kọ́kọ́ fi kékeré yìí kóun fi tọ́ wa wò ṣùgbọ́n lágbára àwọn ilẹ̀ Yorùbá àwọn tó dá ilẹ̀ Yorùbá sí àwa Yorùbá yìí a máa gba agbára wa padà. Orúkọ mi ni Ramat Yusuf. Ìmọ̀ràn mi fún nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nípa ọ̀rọ̀ olóyè Chief Sunday Igboho ni pé mo máa advise àwọn lọ́balọ́ba míì tó advice wọn o but nǹkan tó ṣẹlẹ̀ yìí ó sì máa padà wá kún àwọn náà tí wọ́n bá wà very careful because Sunday ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá ni ẹ wo bó ṣe ń pa wọ́n káàkiri bó ṣe ń pa wọ́n everywhere ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ìjà kan ṣẹlẹ̀ ní Ìyànà Ọba ìjà yẹn ṣojú mi àwọn police wọ́n ní láti máa protect àwọn Fúlàní bòròrò tó máa ń yí kinní yẹn wọ́n dẹ̀ ń shoot at Yorùbá which is not supposed to be wọ́n ti sọ wá dẹrú ẹni tó dẹ̀ tún fẹ́ gbà wá lẹ́nìyẹn àwọn lọ́balọ́ba tó bá wá kọ̀ tó support Chief Sunday Igboho àwọn náà máa bá ń bẹ̀ náà àwọn náà máa bá ń bẹ̀ but the best thing for them is to support him kò yẹ kó jẹ́ kó gbé wá sí Nàìjíríà débi tó máa fìyà jẹ because kò kí ń ṣaláìṣẹ̀ kò dẹ̀ kí ń ṣe murderer kò dẹ̀ kí ń ṣe armed robber kò dẹ̀ pààyàn he's just fighting for our rights
he's just fighting for our right àwọn èèyàn lè dìde but kò ṣe pé bóyá kò lówó lọ́wọ́ náà kò dẹ̀ ṣe pé bóyá àwọn ọmọ ẹ̀ ń jìyà àwọn ọmọ ẹ̀ his children are not suffering his wife is not suffering lè ra àwọn ọmọ ẹ̀ kọ́kọ́ máa rìn káàkiri anyhow because he has his money but ó ń fight fún right àwa ọmọ Yorùbá ni so tó bá decide Ọlọ́run ní jẹ́ kán rí mú kán rí fìyà jẹ o but tí wọ́n bá decide pé nǹkan táwọn máa ṣẹlẹ̀ nìyẹn gbogbo àwọn ọmọ lọ́balọ́ba yẹn náà ló máa jìyà bẹ́ẹ̀ ni because wọ́n ń ta Yorùbá ni. ìmọ̀ràn tèmi ni pé kó fi Sunday Igboho sílẹ̀ kó lọ bá wọn herdsmen àti àwọn bandits yẹn kó lọ arrest wọn kó fi Sunday Igboho sílẹ̀. They have been operating since about 8 years ago. Sunday Igboho is not up to a year to be advocate for Yoruba freedom or Yoruba whatsoever. They should leave him alone. Let him be. Kó lọ bá àwọn tí wọn tó ń pààyàn. Kó lọ bá wọn, kó lọ arrest wọn. They should leave Sunday Igboho. They should go and meet the terrorists. Don't finance every year 10 trillion, 10 billion. Sáà mọ̀ bí tó ń wọlé sí on security. They should leave Sunday Igboho alone. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Saheed Ọdẹ́yẹmí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lóòótọ́ ẹni tí ó bá máa ṣe kíní ojú ẹ̀ máa rí Sunday Igboho kó má bẹ̀rù kó má fòyà àwa Nàìjíríà a wà ní ẹ̀yìn because nǹkan tó ń jà fún ẹ̀tọ́ tí ó yẹ kó jà fún náà ni and ibì kan náà ló dẹ̀ ti máa bẹ̀rẹ̀ mo kàn gbàdúrà ní pé bó ṣe bẹ̀rẹ̀ yìí kí Ọlọ́run kó fún ní ẹ̀mí gígùn náà àtàlàáfíà láti jẹ́ pé ó máa tì débì kan débi pé àwọn kan tún sì máa ṣe kíni tó máa gbà á ní ọwọ́ ẹ̀ láti lè jẹ́ kí nǹkan tí ó ń jà fún kó lè wá sí ìmúṣẹ. Nípa ti àwọn Benin tí ó wà lọ́dọ̀ wọn kò ń ṣe ọmọ Benin ọmọ Nàìjíríà ni so láti lè gbà á láti Benin wá sí Nàìjíríà ó yẹ kán lè fi sílẹ̀. Ibi tí ìjọba gan ti ń fẹ́ wàhálà nìyẹn nítorí pé mo rò pé kò yẹ kó jẹ́ pé wọ́n ní wọ́n fẹ́ fi ìyà jẹ at least nǹkan tó ń jà fún nǹkan tó yẹ kí ó yẹ ká jọ jókòó ní ìtùbínùbí láti jọ ṣe nǹkan tí láti jọ conclude ká ṣàròyìn ẹ̀ ní lórí ẹ̀ kì í ṣe pé bóyá ẹ máa ní pé ẹ pè wá ẹ fẹ́ fìyà jẹ at least Nelson Mandela wọ́n jà ní South Africa kó tó get independent náà ni a dẹ̀ gbọ́ pé bóyá wọ́n pè wá láti wá ní pé bóyá wọ́n fi ìyà jẹ at least IPOB Kini Kanu náà ó wà ní àtìmọ́lé at least ká jókòó fún restructure ó ní ká jókòó fún kì í ṣe pé bóyá ká ní pé a fẹ́ fìyà jẹ èèyàn kan fún ẹnìkan kí ni tọ́mọ ìjọba bá ń wá pé ká ní pé kán fìyà jẹ èèyàn kan ìtumọ̀ ẹ ni pé àwọn náà ń fẹ́ pé bóyá àbí wàhálà wọ́n fẹ́ kọ́ sí wàhálà ni nítorí pé nǹkan tó ń ṣe yìí kì í ṣe pé ebi ń pa kì í ṣe pé ìyà ń jẹ kì í ṣe pé bóyá ó mọ tara ẹ̀ nìkan ẹ̀tọ́ tó ń jà fún ẹ̀tọ́ pé kí ìlú yìí kí ó bá fi lè ní ìtẹ̀síwájú ni àti pé ká bá mọ ibi tí à ń lọ àbí ká bá mọ ibi tí a ti ń bọ̀ even gan irú nǹkan tó ń ṣe tó ń fight fún yìí gan ó lè mú ìjọba tí federal government gan bá mọ̀ pé ok nǹkan tó fi lè mú ẹ̀yà kínní àti ẹ̀yà kejì tí ó fi mú wọn tó fi ń fa pé ok wọ́n fẹ́ dá dúró ó yẹ kí wọ́n ibi tó yẹ mí rò pé ó yẹ kán lọ ni pé kí ni nǹkan tí ó lè fà á tó fi jẹ́ pé ìyá kínní sọ pé òun fẹ́ dá lọ eléyìí sọ pé òun fẹ́ dá lọ so ó yẹ kí àwọn tó wà ń bẹ̀ kán wá jókòó pé nǹkan tó fi lè mú ìkíní ìkejì náà àwa mẹ́ta tí wọ́n sọ pé wọ́n ń lọ kí ni nǹkan tí ó lè fà á kí wọ́n máa sọ irú nǹkan bẹ́ẹ̀ dan kán máa sọ pé àwọn ní pé tọ́wọ́n bá ní pé wọ́n fẹ́ fi ìyà jẹ ẹnìkan ipò ṣe àwọn tó kù ńkọ́ ṣé Sunday Igboho nìkan kọ́ ni ẹni tó lè jà fún ẹ̀tọ́ ìlú oríṣiríṣi àwọn èèyàn náà tún lè gbé bí ìgbà yẹn pé wọ́n tún wá ṣe kí ni wọ́n tún dáná sí nǹkan tí ó yẹ kí wọ́n pa ni wọ́n tún dáná sí nìyẹn so tó bá yẹ pé bóyá kínní ni èmi rò pé ṣe ló yẹ kí wọ́n pè é pé ókè o Sunday Igboho lóòótọ́ a lè gbà ẹ́ a lè mú ẹ àmọ́ kí ni nǹkan tó fà á kí ni nǹkan tí o fẹ́ báwo la ṣe fẹ́ ṣe ká ṣe yanjú ẹ̀. Orúkọ mi ni Ayọ̀délé. Ní ọ̀rọ̀ Sunday Igboho yìí nǹkan tí èmi rí sọ ni pé Benin wọn ní ráìtì láti ní àwọn ò ní filẹ̀ nítorí kò gbé bẹ́ẹ̀ that's number one and Nàìjíríà ló ti wá so ó yẹ kán dá padà sí Nàìjíríà ṣó yé yín báyìí ṣùgbọ́n nípa ìjọba pé wọ́n fẹ́ fi ìyà jẹ and no mo fọwọ́ sí yẹn
mo fọwọ́ sí. tí ìlú bá da Sunday Igboho ní máa ṣe nǹkan tó ń ṣe ọ́ kò ní máa canvas fún justice ṣó yé yín tí everything bá wà okay kí ló everybody máa rẹ́rìn inú ń bí àwọn èèyàn wọn ò mọ bó ṣe máa dìde ẹnìkan dẹ̀ dìde ṣó yé yín so ó yẹ kí àwọn ọmọ Odùduwà kàn jà fún Sunday Igboho. orúkọ mi ni prophetess Yẹmisí ẹ jọ̀ọ́ wòlíì Ọlọ́run lèmi ohun tẹ́mi mọ̀ tó ṣẹlẹ̀ ni pé àdúrà ní Nàìjíríà a nídìí àdúrà a dẹ̀ nídìí ìfọwọ́sowọ́pọ̀ èmi ò gbọ́ tiẹ̀ ìwọ ò gbọ́ tèmi ó dà ń pọ́n kó bá ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wa yìí kò sí ìfẹ́ kò sí ìṣọ̀kan ìwọ ẹnìkan gbé sókè ẹnìkan tún gbé lọlẹ̀ nǹkan tó ń fa wàhálà ni Ọlọ́run fẹ́ lò ní ṣùgbọ́n àwọn tí ò ní gbà àwọn tó máa gbà á gbà Ọlọ́run fẹ́ lò fún àwọn nǹkan kan níbẹ̀ tí wọ́n fẹ́ gbà bẹ́ẹ̀ tí Ọlọ́run bá lóun gbà gbogbo tó bá lè ṣe sí Ọlọ́run á ṣe ìgbèníjà torí pé lọ́wọ́ Ọlọ́run ni bí èmi ṣe lórí òkèlè mi ti ń bọ̀ bí Ọlọ́run ṣe fẹ́ ni tó bá wá láwọn fẹ́ tipátipá ṣe ó ti wà tipẹ́ ká máa fi òtítọ́ sí abẹ́ ahọ́n ká máa sọ irọ́ síta. Nǹkan tèmi kàn rí fún àwọn ọba ìjòyè òun ni pé bóyá pé kankan gbìyànjú kàn jẹ́ kí ìfọwọ́sowọ́pọ̀ àti pé kò sí bó ṣe lè rí olótìtọ́ kì í lẹ́ni ọwọ́ Ọlọ́run ni gbogbo ẹ̀ wà ọba lè gbìyànjú ìjòyè lè gbìyànjú ẹ̀tọ́wọ́ Ọlọ́run ò bá sí ń bẹ̀ kò sí nǹkan tá a lè ṣe sí kí Ọlọ́run dá sí. My name is Nurudeen Adesina Tiamiyu. Mi ò buy idea yẹn pé kàn extradite because ó kàn máa dàbí injustice kò rí gẹ́gẹ́ bó ṣe rí nísìnyí àwọn èèyàn sọ pé Buhari ó ń pampa àwọn herdsmen àti àwọn yòókù whereas Ashinikanu ó sì wà ní ọwọ́ àwọn DSS Sunday Igboho nísìnyí wọ́n tún ti mú òun náà so another thing tí mo mọ̀ tí mo tún understand òun náà tún ní fault because you were fighting for your people òun ń jà fún àwọn èèyàn gbà tó wá di pé wàhálà dé ó wá fẹ́ sá lọ bó ṣe fẹ́ sá lọ nísìnyí àwọn èèyàn tó fi sílẹ̀ tó fi sílẹ̀ tó jẹ́ pé tí wọn ò ní agbára àbí tí wọ́n ṣe kíní àwọn náà ló máa wà nínú wàhálà náà so he doesn't speak well so that's all nǹkan tí mo ní láti ṣe and again from my understanding I think I've been saying it that this federal system of government and practice I don't think it is working out for us so for me now I think there's too much power in the middle agbára ti pọ̀ jù federal government ló ń control almost everything but for me the way tó jẹ́ pé okay àwọn Igbos tán agitate pé àwọn fẹ́ lọ Yorùbá náà nípa àwọn fẹ́ lọ àwọn Hausa wọn ò tiẹ̀ sọ kankan but for me if we can revisit the constitution can decentralize it as in you understand what I'm saying can decentralize the system of government to akama practice decentralized system of government whereby at least agbára tó wà ní federal ó máa reduce at least they can grant autonomy to every state if not every state but at least some regions like each regions can grant autonomy káwọn náà ní agbára tọ̀dọ̀ wọn at least if they can do it that way ó máa reduce the secession or pé a fẹ́ lọ yìí ó máa reduce ẹ̀. orúkọ mi ni Adéníyì Odùọlá nǹkan tí mi lè rí sí ọ̀rọ̀ tó wà mí rò kó yẹ kí because olóyè Sunday Igboho ó ń jà fún òmìnira àwa Yorùbá ni so mi rò pé orúkọ yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀ sí irú èèyàn bẹ́ẹ̀ yẹn torí pé kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ even àwọn ọmọ mi àti ìyàwó mi gan kò sẹ́ni tó mọ̀ rí but the way tán ṣe ń sọ̀rọ̀ nípa ẹ̀ gan ó ń wé mi gan tí mo jẹ́ bàbá wọn ó ń wú mi lórí. olóyè Sunday Igboho ó ń jà fẹ́tọ́ àwọn ọmọ Nàìjíríà ni especially àwa Yorùbá ó yẹ káwa Yorùbá gan ká gbárùkù tí kò ṣe pé ká dúró nídìí pé kí wọ́n mú torí pé tán bá mú tán bá pa tán bá ṣe ní jàǹbá kò sí nǹkan kan tó fẹ́ dà fún wa dípò káwa gan fúnra gan ká dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá Oòduà gidi tó ká jà fún òmìnira ká gbára wa lọ́rọ̀ gbogbo àwọn làásìgbò tó ń ṣẹlẹ̀ àwọn ọba lọ́ba yẹn káwọn gangan fúnra wọn gan kan gbé ọ̀rọ̀ pé ọ̀tẹ̀ everything kan gbé sẹ́gbẹ́ kan stand as a person kan dúró gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà bí backbone fún Sunday Igboho sí àwọn ọmọ Yorùbá gan àwa náà lè lẹ́nu ọ̀rọ̀ ní anywhere tá a bá ti wá wọn ni máa pè wá ní ọ̀dàlẹ̀.